Ibi ló wá dúró sí. Òní lọ́dún tí gbogbo ayé ń ṣọdún. Àwọn ò mọ̀ ní nǹkan kan ṣọdún. Ṣé bọ́n ní orúkọ mọ́ ń roni? Oríkì a sì mọ́ ń ròyàn. Ṣé o rí àwọn tí wọ́n sọ ọ́ ní Fowówẹ̀? Wọn ò wo ọjọ́ ọ̀la rẹ rárá kí wọ́n tó sọ ọ́ lóko. Torí pé àná ni wọ́n sọ ọ́ Fowówẹ̀. Lónìí, odò owó rẹ mọ̀ ti gbẹ. Bẹ́ẹ̀ ni. O ò rómi owó kó o fi bùwẹ̀. Débi wípé o fẹ́ wá wẹ̀dọ̀ owó. Aya mi. O sì gbọ́ sọ̀rọ̀ o sì dúkìá sọ̀rọ̀ gbogbo mi. Ìwọ tó yẹ kó máa pa mí lẹ́rìn-ín. Ọmọ sọ̀rọ̀ tùlú fún mi pé yóò dà. Ìwọ náà ló tún wá gàn mí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi náà kọ́ ẹbí mi kọ́. Ó wù èmi náà. Lẹ́yìn tá à ń sọdún. Ká jókòó ká dúra wa nínú lọ́dẹ̀dẹ̀ wa. Wò ó Fowówẹ̀, ṣé o rí gbogbo ètò ń sọ òun? Ní tó ti ré kọjá ni. Dákun ṣé n tí ìbọn faradà tó? Ṣé nígbà tó fẹ́ mi ṣé bó ti fẹ́ mi rè? Láti ìgbà tí mo ti wá wọ̀dẹ̀ rẹ wá. Ikọ̀ ò bá kan ni. Ikọ̀ ò gbé kan bí òwú jàǹgó. Dákun ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ó wá ní pẹpẹ sí o. Ẹ yóò sì dá. Dákun gbà wo ni ó dá? Ó jẹ́ tètè tú èrò ara rẹ pa. Kó o sunun mẹ́ta tí ọmọkùnrin sùn. Kó o tètè ṣàtúnṣe. Tí kì bá ṣe bẹ́ẹ̀. Ọlọ́run àdẹ́dà àṣẹ̀dá mo dàbí okùn mo yẹlẹyẹlẹ mo dàbí ọ̀nà ìyà ń jẹ mí ẹlẹ́dàá mi èwo ni kí n ṣe. Bó ṣe ránṣẹ́ pè mí mo ṣe ní jẹun. Àti ìlú èmi ajá ọjà máa ti ń gbò mí. Ajá ọjà mi gbò. Kó ṣe kí o ṣe kájà ọjà fẹ́ gbọ́ lójú ayé mi kí mi kú kájà ọjà máa gbọ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ àti kékeré lèmi àti ẹ̀. Ẹ là á kọ́ jẹ́ mi gbọ́. Nígbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀sìn lọ́jà ìsọ̀ mẹ́ta ni mo fi bẹ̀rẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìsọ̀ mímà ti méje. Ọmọ bó ṣe tó lọ́mi o ọmọ bó ṣe náwó bó ṣe nára níbi mo fẹ́ jẹ̀yà ọjà wọ́n ọ̀wà lára yẹn kọ́ àlẹyìn mi bí ike kọ́ jí mi jẹ̀yà ọjà ìmọ̀ ìjẹ̀yà ọjà tán kí orí ọ̀rẹ́ rẹ jẹ̀yà ọjà ṣé ìyẹ kan máa jèrè ọjà ni. ọ̀rẹ́ mi ibi tí mo lọ kọ́ ìsọ̀ méje ó mà ti kẹyọ̀ kí làṣírí ẹwà yìí. Ọ̀pọ̀ ìṣòro wọn fẹ́ sọ dáadáa kọjí mi mọ̀ àṣírí kiri. Ní fọ̀nà hàn mí. Àṣírí bíi bò mi bèrè àṣírí ẹwà ni èmi àwẹ̀ ní ìyá ọjà èmi ọmọ òbòkún fúnra mi ọ̀dà ṣé o rí gbogbo bí ọ̀sọ̀rọ̀ dé ó ti yé mi kọjá mi. Ẹyẹ kọ̀rọ̀ tó máa kọ́ ọ lẹ́rù kan tó bá mi sọ ọ̀rẹ́ rẹ nínú ìsí ò wọ́n ṣe. Torí bó ṣe sọ ti jẹ́ òjò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wọn bá yẹ kan sọ. Níbi fìtílà bá kú. Báyìí sọ nínú fìtílà. Olùbò bá kú. Ẹ ṣe sọ ní fìtílà. Bẹ́ẹ̀ ni. Ó wù mí kó fún oúnjẹ ọmọ pẹ́pẹ́pẹ́. Ọmọ ṣàlẹ̀ wá mi. Ó wù mí kémi náà ó jẹun rẹ pẹ́pẹ́pẹ́. Tàbá ń pé kí n má dúró sọ́jọ́ orí fún irú ẹni bẹ́ẹ̀ láfi ṣàwátì. Àmì o, àmì àṣẹ, ìwọ náà ó wà lọ́jọ́ ẹ̀yẹ. Àṣẹ ìyá mi. Ìyá mi. Ọ̀rẹ́ mi, ìwọ ni mo wá rí o. Àtẹ̀mí àtàwọn ọmọ kò sí nǹkan kan a lè jẹ rárá. Olúwa bẹ́ẹ̀ bí ó ti ẹ̀rí kárí bí ẹ̀kú fún ọmọ tó ní fún ọmọ. Ṣé oró mi tí mo bùlé náà mo kàn bùlé náà ni kò sí ti ń dà sí
mo kàn ṣáà fìgbàgbọ́ ọkàn kan mo kàn fi gbé e léná mo ní kádìsá lọ sọ́dọ̀ ìyá Àríkẹ́ lókè kúrè gbà àwọn ìrẹsì wá bí wọ́n bá fún bóyá wọn ò tiẹ̀ ní fún gan kò tí ì yé mi bélédùn àbá wa jẹ́ kó fún a jẹ́ pé ìrìn kan dà lẹ́nu. ọ̀rẹ́ mi kí la wá ṣe fádáni wáyé tó jẹ́ pé àparò tèmi àti tiẹ̀ ikọ̀ wá tiẹ̀ ga jù kan lọ nínú tàwa méjèèjì. ó lágbára o ṣé orí wọn ní bíṣẹ bá ranko tó ran aya bẹ́ẹ̀ yóò bá ṣọ́ra yóò tún bọ́ sórí ọmọ wọn àwa là wà níwòrán àwa là ní dákẹ́ á wà wákùnrin ẹsẹ̀ wa kó tó di pé ṣẹ́hùn tún wá ràn àwọn ọmọ ká gbọ́n dànù lára wọn àìjẹ́ bẹ́ẹ̀ elédùn àrùn jẹ́ kí gbogbo wa ṣìṣẹ́ kú o wọ́n ní bí ilé bá san ni bí ò bá san ni àwọ̀ là á wò ò rí bá ti rí ṣé bẹ́gbẹ́ wa ṣe rí rè bí a tètè wá kún yèsí rẹ̀ bí èmi sọ jù bẹ́ẹ̀ lọ dáàdì sábà bọ́ ń bí bó bá gbé rẹ̀ sí bóyá ń bù fún wọn nù elédùn àbá jẹun fún un. orí gbogbo bẹ́ẹ̀ ẹnu mi dùn kó wọ gan orí kí wọ́n dáa pọ̀. ewu àwọn ewé àgbàdo ẹ̀wọ̀n bó ṣe dúdú lọ. àgàtú kan ló bá mi ṣe gbogbo rẹ̀ bẹ́ẹ̀ ó rí gbogbo rẹ̀ ṣe yè kérékéré ó dẹ̀ mi dúdú yọ̀yọ̀yọ̀ inú mi dùn kó wọ gan rí ọ̀dẹ̀ sọ̀rọ̀ kọ́ dà wo wẹ̀ àbíkẹ́ yọ mi jẹ́ inú mi dùn pé wọ gan rí gbogbo àgbàdo kágàtú bá mi ṣe inú rẹ̀ mi dùn. inú mi dùn o. ó rí bẹ́ẹ̀ ni gbogbo rẹ̀ ló yè lọ. ẹ wò ìyálọ́jà èmi parọ́ ṣe rí àgàtú tẹni ó bá yín gbin àwọn àgbàdo yìí ó gbìyànjú elédùà náà ó fi àṣẹ sí ọwọ́ rẹ̀ ó bá yín roko òun dáadáa bó sì ṣe lọ àgbàdo òun àlọ́yè ló lọ àgbàdo náà dúdú ṣe rí tí wọ́n bá yín pa àjùbà yìí tán ìyálọ́jà ẹ mọ̀ rẹ̀ rìn tí wọ́n bá pa tán tí wọ́n bá yín gbin ẹ̀gẹ́ tí mo gbin ẹ̀gẹ́ sí orí rẹ̀ tí mo sì roko rẹ̀ dáadáa tí ẹ̀gẹ́ náà bá jáde kí elédùn jẹ́ kí ilẹ̀ kó mú àsunkún rẹ̀ wá fún yín. ẹ mọ̀ rẹ́rìn ni nígbà tẹ́ bá fi wú ebè bíi 5 jáde ọkọ̀ ti kú ọkọ̀ ti kú ìyálọ́jà ṣé kábíyèsí ò sọ fún yín ni oko tí kábíyèsí dá sí etí odò lọ́hùn. oko ìdí ọ̀pẹ. ẹ ṣeun èmi fowó wẹ̀ ni. ìròyìn rẹ fún mi náà. nígbà tí kábíyèsí kó èrè ẹ̀ tán báyìí wọ́n lọ kọ́lé sẹ́yìn. bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n ní ẹran júwe rẹ fún mi ní ọkàn mi sì balẹ̀ àmọ́ ẹ̀rùn rẹ mi dùn o kò wẹ̀ ẹ̀rùn rẹ mi dùn kó bá rí bẹ́ẹ̀ ní ìdàkejì kó gbẹ kínní kélédùá mi sọ rẹ kó rí balabala wàá fi mú fúnrin bí abẹ̀bẹ̀. ìyálọ́jà ẹ gba nǹkan tí mo sọ fún yín elédùà àti bá wa fi àlùbáríkà sí bó ṣe fi sí ti àgbàdo yìí bẹ́ẹ̀ náà ni ó fi sí ti ẹ̀gẹ́ tí mo fẹ́ bá yín ṣe ẹ fọkàn yín balẹ̀. kó bá ti yarí bẹ́ẹ̀ ọdọọdún ni màá máa pè ọ́ ọjọ́ 7 lọ fi aya mẹ́mu lé mi. ọjọ́ 7. kíkẹ́ ní ìbá ti yẹ kí gbogbo kó tí kọ́ tẹ́ mi lọ́rùn ọjọ́ 7 lọ fi aya mẹ́mu. ó kéré ní òkè elédùn àlejò àmọ́ o ìyálọ́jà ẹ dákun ẹ bá ń gbọ́ ọwọ́ díẹ̀ sí i pé àwọn gíná pọ̀ nínú nǹkan tí mo fẹ́ ṣe yìí. òun wà fọwọ́wẹ́ òun wà mo wà ó dúró bẹ́ẹ̀ o ti rí mi gan orí ìdúró mi màá bọ̀ fọ̀kẹ́ 2 sí. ẹ fọ̀kẹ́ 2 sí. fọ̀kẹ́ 2 tán ni màá fi sí. ẹ ṣe omi jù dín fún wẹ̀ ṣiṣẹ́. ìyálọ́jà ẹ máa relé. ẹ máa relé. fún wẹ̀ ṣiṣẹ́ bí iṣẹ́ o. ìyálọ́jà ẹ bá kẹ́ mọ́tà bí ẹ bá gbóúnjẹ ní wá o. àgbéjẹ á ẹ̀rùn rẹ̀ náà bó ṣe máa dùn rèé elédùn àkàràpọ̀ mọ́. ìyá ọmọ ṣàlẹ̀ wá. ọmọ ṣàlẹ̀ wá mi. ìyá mi. gbọ́dọ̀. ìyá mi mo sọ́dọ̀ ọ̀rẹ́ mi Àdùkẹ́. ojú Àdùkẹ́ má kọjá àbẹ̀wò tí ọmọ pé ìlú ilé ní ìsìn ìlú wà ilé má kọjá àbẹ̀ mọ́ sì jẹ́ kí lè tú kọ́ tó padà má fojú mi sọ́nà èyí tó padà ìyá mi ọmọ ṣàlẹ̀ wá mi. ọ̀dà ìyá mi bí ní pẹ́ o. ìṣiṣẹ́ oúnjẹ lẹ́kọ̀ọ́ tó dé o ọmọ ṣàlẹ̀ wá mi. ọ̀rẹ́ mi níbo ló wá ń lọ. èwo wá ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ọ̀dọ̀ rẹ náà ni mò ń bọ̀ lóòótọ́ ó níbi tí mò ń rè àmọ́ mo ní kí n wá yọjú sí ọ náà
nítorí ọ̀dọ̀ rẹ mo fi parọ́ fún ìyá mi ni pé mò ń bọ̀. Kí ló ti wá parọ́ fún ìyá mi rẹ wípé ọ̀dọ̀ mi ló ń bọ̀ tí èsì jẹ́ pọ́dọ̀ mi kọ́ ló ń bọ̀? Iṣẹ́ ọ̀rẹ́ mi ni mo tí ìyá mi rí. N bá wí fún ọ pé mo lọ sílùú Oríbáńwá, ìyá mi ò ní fẹ́ jẹ́ kí n jáde kí n lọ. Àmọ́ ọkọ olólùfẹ́ mi ló ń fà mí. Ìdí nìyí tí mo fẹ́ lọ sọ́dọ̀ rẹ̀. Fẹ́sì mọ̀ wípé ohun tí ìyá mi rẹ tí ò fẹ́ jẹ́ kó lọ sí ìlú Oríbáńwá ó mọ̀ ní nǹkan rí. Ọ̀rẹ́ mi jẹ́ n tètè máa lọ. Ọkọ olólùfẹ́ mi ti ń fà mí. Àmọ́ bí n bá lọ yìí, bí n bá dé, òun náà máa padà máa wù mí lábàáwá ẹ̀. Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ ìlú Oríbáńwá tó ń lọ yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ kó yá aṣọ sí o. Ohun tí ojú àgbà rí tó jìn bọ́mọ kékeré bá rí ojú rẹ̀ ó fọ́ dànù ni. Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Ọ̀rẹ́ mi jẹ́ tètè máa lọ. Ọkọ olólùfẹ́ mi ti ń fà mí. Ó dà mọ́ pẹ́ o mọ́ pẹ́ ọ̀rẹ́ mi o pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ jọ. Ta ló fẹ́ gbà ọ́? Ogun mọ̀. Ta ló gbà ọ́? Ta ló gbà ọ́? Ẹ ǹlẹ́. Ẹ fẹ́ síbẹ̀ ni. Mo ní ṣegúrì ọlọ́bọ̀rọ̀ díẹ̀ ni a ṣe àjẹun. Ọlọ́dún òkúkú ní ṣe dé pa wá. Àmín àpọ̀. Ìyá ọmọ Ṣaléwá kí mo rí tí ń wí fún yín. Kọ́nà má ṣàánú abiyamọ. Kọ́nà má jẹ́ àárín ìjọ ibi bá ń pọ̀ náà. Káwọn ọmọ wọn sì máa ń rìn ìjọ ibi bá ń pọ̀ náà. Ìjọ tílẹ̀ ò bá gbẹ́jẹ̀ káwọn ọmọ wa máa ń rìn. Ó rò bí wọ́n ti ṣá ọmọ obìnrin kan. Wọ́n ṣàtí ẹ̀jẹ̀ ń pọn báyìí. Mo gbé. Nínú Oríbáńwá ni. Wọn ò lè súnmọ́ wọn o. Kódà bí mo ti wà yìí, ara mi ń tàn lórí ìyá ọmọ Ṣaléwá. Ẹ wo, èmi ìrẹ̀lẹ̀ mo rẹ̀ láǹfì. Elédùmarè gbà wá o, mo lábọ̀rọ̀ Olúwa yìí já. Gbogbo abiyamọ ọ̀run ẹ mọ̀ dìde, ẹ mọ̀ ṣàánú, ẹ mọ̀ gbà wá. Ẹlẹ́dàá mi ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ mọ̀ gbọ́mọ tọ́ lọ́wọ́ wa ni, ẹ má gbà wọ́n pa, má mà jẹ́ alójú ẹkún lórí àwọn ọmọ wa o. Ọmọ mi ò kúkú sọ pé òun lọ lu Oríbáńwá, ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ló pé òun lòun ò ní ráburú. Ẹlẹ́dàá mi ń kúkú dáná òun rẹ̀ ń dálẹ̀ bọ́ bá ti dé kọ́ wa jẹ́. Èmi ò kọ́kọ́ mọ́ rìnrìn tó wọ̀n rìnrìn tó wọ̀n ọ̀ ní wọ̀n kún. Èmi náà sì ní gbà láàbọ̀. Èmi ò wá nígbà kí n lọ tán kọ́ ọmọ wa fi ẹ́bù mi láyéláyé wọn ò ní gbarú rẹ̀. Kọ́ ọmọ rìnrìn tó wọ̀n kọ́ ọmọ lọ kọ́ ọmọ padà. Ìyá mi. Ọmọ Ṣaléwá. Ọmọ Ṣaléwá. Àbẹ́tí mi ń gbọ́gbọ̀ púpọ̀. Ọmọ Ṣaléwá. Ẹgbà mi. Ọmọ Ṣaléwá. Mọ̀dá, ayé ọmọ yẹn fi náà mọ́jú òbí. Ọmọ Ṣaléwá. Ẹlẹ́dàá mi mọ́mọ́ jẹun fojú sí fún ọmọ. Ń bo nígbà. Ọmọ Ṣaléwá. Ọmọ Ṣaléwá. Àdìgún olórúkọ Elédùmarè ẹ ṣeun ẹ káàbọ̀. Àyìnlá bàbá o akékòó wọn nípa ariwo ní ọkọtọ nípa ìgbà ṣé bí mo ṣe wí lórí. Bẹ́ẹ̀ni gbogbo ẹ pín síbẹ̀ péré. Òun rèé ẹ wo kárán ní iṣẹ́
kò dàbí ká jẹ́ṣẹ́ bá a ṣe rán ni. Akin ọmọ tó máa ń ṣojú bàbá àti ìyá ayé ò ní mú yín. Ẹ lo ẹbọ ẹ̀rẹ̀ mú wá ẹ ṣeun. Bó ṣe yẹ kó rí mi bàbá ọmọ iṣẹ́ tọmọ jíṣẹ́ dáadáa inú bàbá máa dùn. Ẹ wá ní padà wá banújẹ́. Inú èmi ṣe dùn tẹ́ mú ẹ̀ ní banújẹ́. Ẹ kárí ẹ ṣe wọn lánàá. Ẹ ṣe wọn padà wọ. Wá Àyìnlá. Àyìnlá bàbá o sì rò pé omi ò ní padà wá tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu. Tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu. Bíi ti bò èyí tí mo tí àwọn orúmọlẹ̀ ń sọ fún mi pé ajere kì í gbomi dúró ajere dúró ìdúró ajere ń jò ọ̀rẹ́ tẹjọ wá kò ní í jò. Lóòótọ́ bóyá ó ní tẹ́ rí èmi ò mọ̀ ṣùgbọ́n ṣe mọ̀ pé bàbá àṣẹ̀ṣẹ̀ mọ́ sílùsẹ̀ fún kò sì gbà kan fi bẹ́ẹ̀ mọ jomi kì í jò lẹ́nu kò jò lẹ́nu ṣùgbọ́n bí ẹ ṣe wá sọ yìí náà alátìsí èmi ó mà ti ṣe. Mà ti ṣe tẹnu tó bá fi lè lu àbùkù ní o má jẹ olú. Ẹ fọkàn balẹ̀. Àyìnlá bàbá ẹ fọkàn balẹ̀ kò séwu. Akéèkú yẹ bàbá o. ọmọ oníkú ariwo bàbá o. Dákun torí ọ̀rẹ́ rẹ ni mo ránṣẹ́ sí ọ látòrọ̀ ló ti kúrò nílé ọ̀dọ̀ rẹ ló sì dágbére pé òun ń bọ̀ ọjọ́ ló sì ti ń wọ̀ lọ yìí mo rí ni mo ṣe gbóníṣẹ́ dìde. Ìyá wa ọ̀rẹ́ mi wá sọ́dọ̀ mi o mo sì béèrè lọ́wọ́ rẹ̀ pé níbo ló ń lọ ó lóun lọ sí ìlú Oríbànwá mo ní kí ló fẹ́ lọ sí ìlú Oríbànwá ó lóun fẹ́ lọ rí àfẹ́sọ́nà òun pípọ̀ òun ní pẹ́ dé kódà mo ti fẹ́ wá yọjú sí yín bí mo ṣe rọ́ní sí ẹ̀yin báyìí mo ṣe ń bọ̀ yìí o. Ìlú Oríbànwá. Ó rò bí wọ́n ti ṣá ọmọbìnrin kan. Wọ́n ṣá tí ẹ̀jẹ̀ ń pọn báyìí. Mo gbé. Nínú Oríbànwá ni. Wọn ò lè súnmọ́ wọn o. Kódà bí mo ti wà yìí, ara mi ń gbọ̀n yóò lè jẹ́ àmọ́ ṣàléwá. Ẹ wo, èmi ìrẹ́lẹ̀ mo rẹ̀ láǹfì. Elédùmarè gbà wá o, mo lábọ̀rọ̀ Olúwa yìí já. Gbogbo abiyamọ ọ̀run ẹ mọ̀ dìde, ẹ mọ̀ ṣàánú, ẹ mọ̀ gbà wá. Ẹlẹ́dàá mi ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ mọ̀ gbọ́mọ tọ́ lọ́wọ́ wa ni, ẹ má mà gbà wọ́n pa. Má mà jẹ́ alójú ẹkún lórí àwọn ọmọ wa o. Ọmọ mi ò kúkú sọ pé òun lọ ìlú Oríbànwá. Ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ló pé òun lòun ò ní ráburú. Ìlú Oríbànwá lọ́dọ̀. Mo ní dákun Àdùkẹ́, ojúkọ ẹ̀pà, ojúkọ èrè. Òní méjì lẹ́yìn rẹ̀. Ìyá wa kò sí ìyọnu yóò dé láìpẹ́. Ìlú Oríbànwá. Ìlú Oríbànwá lọ́dọ̀. Ìyá wa ní sùúrù. Mo ní gbà. Kò sí kàkà. Ọlọ́mọkọ ìṣeré etí lò. Adùkẹ́ bá ń gbọ́bẹ̀ ìyá mi kaná o kò gbọ́dọ̀ kán o. Ọmọ Ṣaléwá ọmọ Ṣaléwá ọ̀rẹ́ mi ọmọ Ṣaléwá ọmọ Ṣaléwá o. Panu máa bu ọ̀gbọ́dọ̀ bá bo wíjọ́. Tá a bá fi ọ̀gbọ́dọ̀ bá bá fẹ́ sọ̀rọ̀, ìhun tó bá fẹ́ ní kọ́tọ́ sí ni. Bàbá, ṣé nǹkan tẹ́ ṣe fún ìyá mi dẹ̀? Mọ̀ mọ̀ ṣe. Tẹ̀sí mọ̀ pé mi nìkan ní lọ́wọ́ ìyá mi. Ẹ wá dé mi ìyílé gbọdọ̀. Ìyílé mi ò rí gbé. Èyí òde mi ò rí rìn.
kò dá o. ìyá rẹ̀ ló jẹ̀bi bí ìyá rẹ̀ ò bá jẹ̀bi ó yẹ kó sun ọ́ jiná dáadáa ni àti pé wọ́n gan ò dúró dáadáa lọ́wọ́ pálábá ẹ̀ fi ségi tó bá wá jẹ́ pé torí ẹ̀yìn ló fi wá bá mi wò mí wò afẹ́fẹ́ ńláńlá ní í ṣe wí oko gbáyé ẹ̀fúùfù a máa ṣe wí ọ̀gẹ̀dẹ̀ gbàhárà látòní lọ ń dé lé ọgbọ́dọ̀ débi mọ́ èmi wọ́n bá mi rojọ́ ìyá òun bàbá òun kí n tèmi. bẹ́ẹ̀ ni kéèyàn bá fi tó wá ná tó tún jayé wọ́n mọ̀ pé gbọ́gbọ́ kàn sí. iṣẹ́ tí bàbá gbé fún akán yìí iṣẹ́ tó bọ́ǹkì ni irú ẹ̀ lọ́lọ́wọ́ jù kí bàbá máa rí gbà kàn máa gbé fún wa. ó rí pé owó tó fún owó tó bọ́ǹkì ni. ọgàn tí ọ ọgàn tí ọ. Adigun sọ wọn pé iṣẹ́kíṣẹ́ ni bàbá ẹ̀ ràn wá tá à ń bá wọn jẹ́ tínú jẹ́ sì ń dùn. sọ wọn pé tí ìgbà tí ìyá ẹ̀ bá dé tó bá gbára mú á mọ̀ jẹ ìyàkíyà. ṣé o ti gbàgbé pé ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú bàbá tá ń jẹ́ sọmọ tẹ̀ làbí Egúndé. lóòótọ́ ni ṣùgbọ́n kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí àwọn lè mú wa àwọn náà mọ̀ fọgbọ́n ṣe ni. lẹ́yìn owó tó ni. owó tó ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. bàbá ta ni sẹ́wù kò wá wú. kò sí kò sí. lẹ́yìn owó èèyàn tù. wọn wèrè wọn tún tẹ àwọn ọ̀kẹ́rẹ́ wọn tẹ̀lé àwọn káàkiri. Olùyà kò bá mi má bínú ọ̀rẹ́ mi má bínú pé mo jàmọ̀sá ó ná mákindókun mo tẹ́ máa mú ọ ọkà mi àwa ti gbọ́ kí n lọ fọṣọ pín péré oko ọba ọ̀rọ̀ má bínú bá dọ̀rọ̀ mọ́ sọ̀run rẹ̀. ọmọ ṣàlẹ̀ wá ó sì ṣèlérí fún mi pé wàá dúró sọ́jọ́ oore ṣé sísọjọ́ oore tó fẹ́ dúró sọ́jọ́ oore fún mi ni kò fi mí sílẹ̀ lémi nìkan nígbà tí mo dàgbà tán. alápàdúpẹ́ ó ṣe o. Bàbá o. Àìlá. Ìyá yín lẹ́wà. Akékúyé, ọmọ ní kó ariwo. tẹ́ mọ̀ pé omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu bẹ́ẹ̀ sì ni ọwọ́ gbọ́dọ̀ pẹ́ sàkéèké. ẹ wo bádìgún bá ń rákòrò yóò ti dọ̀rùn alákejì. Kí wàá gbàgbé, ọyẹ ń sọ fún ẹ pé ọyọ kan wà. ọkọ̀ tó ní o. èmi kan ti gbàgbé. Ìjà fi yẹn lẹ̀. Dákun, ṣé ìwọ rò wípé n tó dún èmi àti ẹ dé kò ní ríta mọ́? bẹ́ẹ̀ ni bàbá ntòdó bá ti dé ọ̀gbọ́dọ̀ ríta mọ́ kódà ìkòkò gan ti fi dé mọ́lẹ̀ biribiri kò gbọ́dọ̀ ríta mọ́ àbí sẹ́yà tún gbé mi náà gbọ́mọ́ ni bàbá. Mo gbọ́ ẹ gbọ́ irúmọlẹ̀ náà sọ fún mi pé wàá ṣe ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀rín ara máa sọ kọ́mọ́ wàá jẹ́ wípé omi á wà padà wá wọ ìgbé lẹ́nu ni ẹni tí mò ń sọ ṣùgbọ́n bọ̀ tó wá sọ pé kò lè rí bẹ́ẹ̀ kò lè rí bẹ́ẹ̀ náà. ẹni máa ń bá rìn ká má fura sí bàbá. Ọ̀dà mo rí iná. Gómẹ̀ ayé mọ́kété lórúkọ tá a pẹ́ kú àrùn mọ́kànlẹ̀ lórúkọ tó pọ̀ wá àrùn ọ̀yá ilẹ̀ pẹ̀pẹ̀. Ilẹ̀ pẹ̀pẹ̀ ìràwé òní dájọ́ ọlẹ̀ kó sọ̀nà. Ayé mọ́kété lórúkọ tá a pẹ́ pa àgùn mọ́kànlẹ̀ lórúkọ tó wá àrùn ọ̀gbọ́dọ̀ dé mọ́.
bódó bá tiẹ̀ wá ríta bódó ò ríta mọ́ ẹjọ́ máa yí mọ́ èmi ìlọ́kọ́ ni mí àrélù ẹrú mọ́sá tí mo jọba lélé èèyàn tó ń lọ́kọ́ mọ́dọ̀ délé òsì lọ́kọ́ mímí dọ́dọ̀ ọ̀rọ̀ èmi ni. Àdìsá èmi ti ń lọ oko. ẹ mọ̀ pẹ̀dé o. Àwọn ò ní pẹ́. àmú kan bó kó o. Ọ̀dà ìyá lọ́jà àfúnni ló ń jẹ mọ́wó bẹ́ẹ̀. gbogbo ẹyẹ sọ̀hún ẹni ìyá ń jẹ òkú bọ̀rọ̀ àfi ọ̀hún ayé káyé lè ṣe ọ lóore ó bójú ayé jẹ́. ẹ bójú ayé jẹ́ ó bójú ara rẹ̀ jẹ́ ṣé bó ló ranjú wò kò bójú adófùrọ ni lọ ní àrọ̀ràn kọ̀ràn àárí ọ̀ràn dẹ̀ ní rí ọlẹ́yọ àárí olódindi ni ìgbà dóko káàrùn rẹ ti mí jó wege ni mo ti mọ̀ ìwọ àrọ̀ràn oyè pako bẹ́ẹ̀ oyè pako lọ sọ́fún ìwọ ló pako fọ́ba ìwọ náà kọ́ fọ̀nìyàn mi kó rí dáadáa wé ẹgbàdàn wo ìjẹ̀ṣà ni mí o a máa lóṣù gbó lọ́dọ̀ rẹ̀ ani mẹ́mi àjókòó bọ́ ọgbọ́n tẹ̀ta fún mi ní ìjókòó máa gbó mi ọdẹ àpé nígbà bá gbó mi máa fò mi ṣàn lóhùn aṣọ rẹ nù ká pé wàá yá padà sóko ni wàá bá mi ṣe dáadáa á mọ́ kọ́ran bá fẹ́ rí ọ olórí burúkú ìyá lọ́jà olórí bobo. kò wá rí bẹ́ẹ̀ ṣe rò kò rí bẹ́ẹ̀ ṣe rò lọ́jà tó fi oko ràn mí tán tí mo má dà mí tẹ lọ tán tí mo ní ẹ bá ń gbóúnjẹ wá bí mo ṣe ń pàjùbà lọ tí mo ń pàjùbà lọ lọ́tún tí mo ń pàjùbà lọ lọ́sì ẹ wò àdá mi kàn gé sí méjì ni kán ilé ẹgbẹ́ àjàdá ti gé sí méjì kò sí nǹkan tí sáfì ṣiṣẹ́ ìsàlẹ̀ mọ́tò èyí mi gé ko. fowó wẹ̀ ẹnu òkúrò ń ṣẹ́gẹ̀ ṣé àpáta ló lọ ṣá lóko ni àdá rẹ̀ kán. àdá rẹ̀ kankan àdá rẹ̀ kankan á kán ẹrùn rẹ̀ torí olórí bobo kó bo tira rẹ̀ ni ọ́ mẹ́rẹ̀ nígbà fún ọ lẹ́yọ bí mo ti ìṣẹ́jú àyá bẹ́ẹ̀ mẹ́kàn fẹ́ mọ bí o fẹ́rẹ̀ kó rí ọ ń bá rí ọ kó ṣe kó a padà sóko ni ó dá sóko ni fún mi bó ṣe tẹ́ mi lọ́rùn. ibẹ̀ náà mo fẹ́ mọ lọ yìí àmọ́ ẹ gbà mí gbọ́ ṣé ẹ rò pé mò ń ṣeré nípa ń dà mí gé sí méjì kéwòn lóge ẹ wò bàtẹ́sẹ̀ mi yìí elédùà gbogbo ìyà tí ń jẹ bàtẹ́sẹ̀ mi yìí. fowó wẹ̀ ìyà tí ń jẹ bàtà kò mọ̀ kéré àìlè fọ́hùn bàtà ó ní ò jẹ́ kí àwọn ọmọ ádámọ̀ ká mọ̀ wípé ìyà ń jẹ bàtà á wọ̀ láàárọ̀ á wọ̀ lọ́sàn-án á wọ̀ lálẹ́ kò sí gbogbo ìgbà tí bàtà nísinmi òun ló wá wò títí ó wá fẹ́ fi búra ó ti gbàgbé ìyà tá à ń jẹ kélédùà mú wa kúrò níyà alákòóbá nìwọ ọmọkùnrin ọ̀dà o. mẹ́kàn bá ń rojú àtọkọ àtìyàwó mo fún ọ lónìí sọ́la kó parí oko ni kí sàpọ̀n bá fẹ́ pa wọ́n sì bẹ́ẹ̀ náà mo olórí bobo kó bo tira rẹ̀ máa fojú rẹ̀ rí wenge lórí bobo ọmọ jẹ́ aláwọ̀ kankan gbẹ́rùn sọ ọmọ mọ́. ìlérí ibú lọmọkùnrin. okùn ọ̀rẹ́ ajá láàrin mi àti ẹ̀yìn bó rí tẹ́lẹ̀ ó roko lóko ikú kò tó gbẹ́ pàṣẹ à. pálọ̀ àwọn ọmọ pé ìlérí ibú ọ. ìwọ gan gbẹ́rùn rẹ ti rí pẹlẹbẹ bí gbọ́ bá bí àṣà tí wọ́n gbàgbé sábẹ́ iní. ìyá jẹ̀sà àárín mi àti olédà ọ̀dọ́. kí ni padà á lé ọ̀nà rí ọ. ẹjọ́ tí yín kọ́ bí kì í ṣẹjọ́ ìwọ fowó wẹ̀ wọ́n wá wálé wa wọ́n wá nù ọ́ lọ́rọ̀ ó rí pé mi ì lè sọ̀rọ̀ kí n mo fẹ́ sọ mo rí pé ìwọ tó ọjọ́ kan mi ò ló jẹ̀bi fowó wẹ̀ dákun ṣé ó dáa bàbá àdìsá ṣé ó yẹ kó o tún fi òṣì kó o tún fi kún tilẹ̀. sórí àti jẹ náà ni àṣà jẹun àdá mi gé méjì lóòótọ́ ni. káwọn ló kán. múlẹ̀ ẹ̀rí bó ti múlẹ̀ káwọn là èmi mọ̀ pé irọ́ ló ń pa torí pé irọ́ òun ó ti wọ̀ ẹ́ lọ́wù láti kékeré ni bí wọ́n bá bá yín sọ̀rọ̀ tẹ́ ìgbọ́ òun náà ló tún bọ̀ dàgbà. àṣà jẹun. láàárín èmi àti èmi mọ̀ pé irọ́ ló ń pa àmọ́ ìgbọ́dọ̀ já ọ lójú àwọn arábìnrin. o ṣeun. fowówẹ̀ kò dáa fowówẹ̀ kò dáa ìwọ náà wò ó ti sáré yọ bàtà lẹ́sẹ̀ tó o sì mọ̀ wípé ìyà tí bàtà ń jẹ ọ́ pọ̀ ṣé bá a ti ń bà lọ ìṣòun ló dáa ìyà tá a ti jọ ń jẹ látijọ́ ìṣó yẹ kó rí bẹ́ẹ̀ dákun fowówẹ̀ ọkọ mi bí ìyà bá ń jẹ mí àti ẹ̀ sọ yẹ kó tún jà àwọn ọmọ sọ gbàgbé pàdísà ń bẹ nínú ilé kí ló dé tí wọn ọkùnrin ṣe báyìí èpè kì í sì jà lóòjọ́ èpè kì í jà lóòjọ́ ìmọ̀ ń dúró lọ́jọ́ iwájú ni bí ó ti dúró rèé ó ń tàkadà nù wọ́n tàkó òfò sórí tèmi
torí ìwọ fúnra rẹ ló ń fà ìwọ náà wọ́n mọ̀ pé rọ́ọ̀lù ń pa o wá kí èpè bàǹtàbàǹtà wá mú yá o wá fẹ́ mú bàtà. mo lè gbà mí bọ́ ní òní lọ tí ìbá ṣépè ìwọ ọmọkùnrin ogun ń bẹ lára rẹ o ogun tó o ti kó bá mi kélédùn ayọ́nú ara mi kọ́lọ̀ mọ́ tún fi sá àwọn ọmọ lára ni o kọ́dà kò fún àwọn ìṣòro tí ẹ gbé wọn báyìí tó bá wù ọ́ kó gbọ̀nù kó lọ tó bá wù ọ́ kó sì gbọ̀n lọ. èmi tó a ó mà dé pẹ́ lóko obìnrin náà ó ti jìyà ìyà yìí tó. máa bọ́tà pẹ̀lú ìyá mi kí tún ni. bọ́tà bá Àmọ̀kẹ́ ò ìyá mi wọ́n máa fẹ́ràn rẹ mọ́. ìfẹ́ tí mo mọ̀ ní sọ̀mọ̀ ni mo ní ọmọ jóná mọ́lé tó bá mọ̀ jóná mọ́lé wọ́n sì ti fi èrú rẹ̀ ṣe ìwọ ni kọ́ ni mo bí mọ́ wà halẹ̀ mọ́ mi èyí tí àgbàlagbà rí tí ojú rẹ̀ jìn tí ọmọdé bá rí kó gun àkàbà 6 7 ojú rẹ̀ ò lè rí. ìyá mi gbàdúrà lẹ́kẹ̀ sọ̀rọ̀ tó tó wọn mọ̀ òun mọ̀ mi mo ti tẹ̀lẹ̀ kó o tó tẹ̀lẹ̀ kí ló dé. ìyá mi kẹ́ ẹ̀ tẹ̀lẹ̀ kí n tó tẹ̀lẹ̀ kẹ́ ẹ̀ gun tẹ́nì kò gùn kẹ́ ẹ̀ gun àkàsọ̀ 16 ṣẹ́rí ajá ìsìn òun ló mọ ìrorò sí ilé tí bàbá mi jí ìwọ̀n ọkọ yín ohun tí ń sè ní sè kò sí bàbá lẹ́kùtù ẹ̀ tó lè yẹ̀mí lọ́wọ́ ẹ̀ wò ṣé ẹ̀rí ìfẹ́ pọ̀tà ní ìyẹ̀wò yìí tẹ́lẹ̀ àmọ́ fún un tẹ̀sẹ̀ orú yín mú mi kí n lọ fún yín bẹ́ẹ̀ ni. ẹ wá gbà mí gbogbo èèyàn nílé èmi ló orú ìyá tó wọn mọ́ nínú ilé orú mi tún wọ Àmọ̀kẹ́ elédùà bàtà ọmọ ẹtí rọ pọlápọlá mọ́mọ́ jò yá elédùà mo bá mi ṣàánú Àmọ̀kẹ́ mọ́mọ́ jò sìnrìn pẹ̀lú gbogbo tí ń bẹ nínú ìlú yìí ọmọ yìí ọlọ́pàá mi fi sọ̀rọ̀ sọ yìí pátápátá èmi lọ́wọ́ sọ̀rọ̀ sí tó yìí ooru tèmi mú ọ. ọ̀rẹ́ mi lọ́nà iṣẹ́ tí mo lọ sí lánàá ilé ìgbàmọ̀ ànílẹ̀ ẹ̀yà yìí nígbà wọn kò ṣiṣẹ́ níbi àbá ìṣáyọ̀ ní ìbánidọ́lá àbá tó kọ́ sí ṣàdédé ni mo kàn rí ìyá gbónú 6. àwọn gbàgbọ́ ni ajé o lẹ́mi tẹ́ pé ìnáwó kankan lọ́wọ́ tẹ́lẹ̀ inú mi dùn ayọ̀ mi kú mo wá lọ sí ọ̀dọ̀ ìyókè Ajégúnlẹ̀ lọ kí n lọ tàgbé fún àmọ́ báyà lè ìlú bí mi bó wọn ṣe ṣe tí wọn bẹ wọlé tí ìyá àdìsá bá gbá mú láì mú nǹkan kan délé ni mo wá fẹ́ ṣe báyìí mo sá gbìyànjú títí ìrẹ́ ni tí ń ta fún bí mo ṣe ń wọlé lọ tí mo fẹ́ dáná ọ̀nà lébi báyìí mo kàn rántí ni pé ní lọ bọ́rẹ̀ mi o ìwé ògùn àwọn bàbá rẹ̀ bóyá ní òye ìwé orí tí wọ́n fi ìgbín jẹ kí n lè jẹ ìgbín aláṣẹjẹ tí wọ́n bá jẹ ìgbín aláṣẹjẹ owó òde ìmọ̀ yíwú nínú owó èmi tó ń pè ní fowó wẹ́ ìwà àbọ̀ fi owó bomi sára orúkọ wà rú ọ. ìyá àdìsọ́ dàmà mo nígbàgbọ́ nù rẹ nípa torí ẹ̀ mo ṣe tọ́ wà o dákun èmi láṣẹ báyìí ká fi jẹ́. owó ẹ̀ sórí ìwé tó wà ní bàbá jẹ́ ó ní méjì la lè jẹ. méjì dákun mọ̀ ń gbọ́ ìjà tètè sí onímẹ́ta onímẹ́ta ràn wá lọ́wọ́ owó tètè dé. sórí àsìjẹ onígbín méjì ló wà nílẹ̀ òun ló wà tá a lè jẹ bàbá sì wá ṣe àsìjẹ oníméjì yókù méjì lẹ̀ ó túmọ̀ sí pé a tún nílò owó díẹ̀ nítorí ata àjọsìn atare àmọ́ ọgbọ́n tá a tún lè dá ni pé ìwọ náà ti lọ sí ọ̀dọ̀ Ìyókè Ajégúnlẹ̀ lọ. Ìyókè Ajégúnlẹ̀ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ìyá abalabi níbí ká kó méjì tó kù lọ bóun bá ti ra méjì tó kù owó rẹ̀ láàfin ohun èlò táwọn fi ṣàṣejẹ tiwa. dákun ọpọlọ ń bẹ lórí rẹ gan fa a jẹ́ wípé a fi ohun tá a ní a fi gbóhun tá a nínú. ó dà bẹ́ẹ̀. ọ̀rẹ́ mi kúrò ló ń lọ lọ́la. ọ̀la gbogbo nínú níbi kankan lọ́jọ́ àṣejọ tí mo fẹ́ jẹ́ ìlọ. ìyá Àjàdí ó gbéṣẹ́ kan fún mi lọ́la bàbá adágún ẹsẹ̀ òun náà tún wá gbé kan fún mi ọlá sì ní méjèèjì kò sì sí béèyàn méjì ó ṣe dúró mẹ́ta
yìí ni mo wá wò pé kí ìwọ kúkú lọ sọ́dọ̀ bàbá adágún ẹsẹ̀ nígbà tó súnmọ́ kémi sì lọ sọ́dọ̀ ìyá Àjàdí. kò sí ohun ni wọn á pè lọ́rẹ̀ẹ́ kankan ọ̀rẹ́ tí fẹ́ kí yọ̀ jẹ ni ọ̀rẹ́ tí máa ń fún ni lóúnjẹ tí ò sì ní wo bẹ́ẹ̀ tó bá jẹ́ bíi ti àwọn ọmọ ìsàlẹ̀ ayò lọ́hùn wọn ò ní pèèyàn nínú òun fẹ́ lọ ṣe méjèèjì ni. bá a ṣe dáadáa. wọ́n ṣe ju bó ṣe rẹ́ mi lọ. wọ́n ṣe dáadáa tó ṣe ti fẹ́ ṣàṣejẹ fún mi wọ́n ṣe dáadáa láwùjọ tètè lọ kó wá tètè lọ. kò tó lè jẹ́ kémi náà ṣètò ìdí sílẹ̀. Arákùnrin, ìrònú ò dáa kan, kákáríbo náà ò tọ́ ṣòro ẹni. Arábìnrin, ẹ parọ́, ara ìyá mi ni ìyá nílé. Èmi tẹ́ ẹ̀ sì ń wo ilé yìí, kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi láti fi tọ́jú ìyá mi. A kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Bíi ti bò. Níwòyí ọ̀la, ìyá rẹ̀ yóò jáde láyé. Tí ẹ ṣe èrè ni, tá a bá rí pápákọ̀ wọlé òòsà, a gbọ́dọ̀ yọ tibẹ̀ kú o. Kí tó ní pé ìyá mi ó kú lọ́la. Àmọ́ o, aṣọ funfun tí wọ́n fi sí ìyá rẹ̀, ìwọ ló sì gbọ́dọ̀ rà. Arábìnrin, wòye sí ọ̀la, ìyá mi ó jáde láyé. Arábìnrin, ẹni tí òrówó rẹ̀ ọ̀gbìn máa rówó ra sọ, gbogbo ẹ̀ wọ̀. Ṣé o mọ̀ pé òrìṣà ni òbí jẹ́ lẹ́yìn Olódùmarè? Mo máa ń gbọ́ dáadáa. Kí ló wá dé tó gbọ́rọ̀ sí ìyá rẹ lẹ́nu? Mo ń gbọ́rọ̀ sí ìyá mi lẹ́nu nítorí tí mo bá ń tẹríba fún ìyá mi pé káwọn náà máa mú mi bínú nítorí àtàrà mi náà ń sọ fún mi. Mo ń gbọ́rọ̀ sí ìyá mi lẹ́nu àmọ́ ìyá mi náà kanra ó pọ̀. Má sọ bẹ́ẹ̀ mọ́. Ìyá rẹ ò lè rí kòtòkó tí ọ̀ sí. Wọn ò lè rí ibi tí ò dá tí wọ́n ní kó o lọ síbẹ̀. Kí ló wá dé? Ṣé o rántí ọ̀rẹ́ mi Àdùkẹ́? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀ kó yá sọ sí o. Ohun tí wọ́n jó àgbà rí tó jè bọ́mọ kékeré bá rí ojú rẹ̀ ó fọ́ dànù ni. Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀ o. Àǹtí Àdùkẹ́, mo rántí wọn dáadáa kí Elédùà kó bá mi fọ̀run kẹ́ wọn. Ọ̀rẹ́ mi Àdùkẹ́, ọjọ́ náà rí bí àná tó wá fi orúkọ mi parọ́ fún ìyá rẹ̀ wípé òun lọ sí ọ̀dọ̀ mi tí mi ò mọ̀ pé òun dágbére ó dìgbò ó ṣe ni. Àdùkẹ́ ọ̀rẹ́ mi. Àdùkẹ́ ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ rẹ ló wá di àríkọ́gbọ́n yìí. Ká ló gbọ́rọ̀ sí ìyá rẹ̀ lẹ́nu ni. Ọ̀rẹ́ mi ò bá máa di ẹni àkànlẹ̀ bò. Ètò ìgbọ́rọ̀ sí ìyá mi lẹ́nu. Láti wákàtí ìgbọ́rọ̀ sí ìyá mi lẹ́nu. Mo ti gbọ́ nǹkan tó sọ. Àǹtí Àdùkẹ́, ọ̀rọ̀ yín la fi ń ṣe àríkọ́gbọ́n báyìí. Elédùà, má jẹ́ káyé fọ̀rọ̀ mi ṣàríkọ́gbọ́n o. Tó kó fọ̀rọ̀ mi ṣàríkọ́ṣe lẹ́nu. Káyọ̀ fi ìpàdé síbi kan. Adébẹ̀, àbáyé ilé ẹlẹ́mu. Ẹlẹ́mu. Ojú mi àgbo. Kí ni mo rí? Fowówẹ̀. Èmi ni. Irọ́ ni o. Fowówẹ̀. Ṣé bóun àgbà sọ pé mẹ́ta ń tawó? Ọkọ́ àti àdá àtàpẹ̀rẹ̀. Àtàdá tó fi ń ṣe àgbàdo káàkiri. Àti wà tọrẹ. Ibo ló kó sí? Àlejò. Ìyẹn ó ti di àfisẹ́yìn tí mo fi sọ. Eégún aláré. Nígbà kan nù. Nígbà kan tí mo máa ń jẹ gbèsè kiri. Tí mo ń gba àwọn oúnjẹ kiri. Kádìsá àti Yádìsọ tó lè jẹun rè. Àmọ́ nísìnyí, Elédùà ti ṣe fún mi. Nínú àwọn ọlọ́lá nínú ìlú wa yìí. Ẹni àkọ́kọ́ ni mí. Ẹni àkọ́kọ́ Elédùà ti dá lọ́lá. Owó ńlá bébé jẹ́ kí n fowó mẹ́ẹ̀ kí n fowó dá ọ lọ́lá kí wọn náà lè mọ rìn láwùjọ àwọn olówó. Ìyà tó jẹ yìí ó sì ti ń tẹ́yìn ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ìyẹn ẹ̀wọ̀ yìí. Wojú mi, èmi ni mò ń bẹ̀ sọ̀rọ̀, lábẹ́bẹ́ ló ń bẹ̀ sọ̀rọ̀. Láàárín ìlú yìí,
ìwọ àti ọ̀rẹ́ Owólabí àmọ̀ yìí dáadáa o àgbàdo lé ọjọ́ kan a fẹ́ lọ gbàgbàdo lọ́dọ̀ ìyá kan wọ́n lè ti lọ gbaṣẹ́ mọ́ wa lọ́wọ́ níbi ọṣẹ tẹ́wé káàkiri ọṣẹ gbére mi fún mi ẹ wọ́n lè wọ ọṣẹ gbére mi fún mi ẹ gboko lọ́wọ́ wa ọkọ àtàdá àtàpẹ̀rẹ̀ kò sí lọ kò má bínú fowó wẹ̀ ta ló yẹ láṣọ yìí. ìgbà tílẹ̀ sún lè mọ̀ ni lẹ́nìí ilẹ̀ ti mọ́ gẹ́gẹ́ bí mo ti ń sọ fún yín àbíbí mo ti dọ́dọ́ láàbò ti dọ́dọ́ rán. ṣé òun lọlé àná ni ẹ wá gbọ́ torí ilẹ̀kẹ̀ tó fi sọ́rùn yìí àti tọwọ́ yìí má ẹ̀ kó já o tílẹ̀kẹ̀ bá já kò ní pé mọ́ tó bá já ẹ tó yẹ á bèrè yẹ̀wò tó bá pé o ìwọ fowó wẹ̀ tó rú káàkiri tó gbàgbàdo àti wà tó Owólabí ìwà wàṣọ lọ́lá ẹ má gbà mí fowó wẹ̀ ẹ wá gbọ́ o bí ẹ bá kánjú ilé ayé yìí á kánjú padà lóòótọ́ wọ́n nínú ẹ̀gbìn láńdó bí ẹ bá sì kẹrẹ àtàlẹ́ ayé tó bá lọ́lá a ní kó fi gbìyànjú sí ìgbìyànjú díẹ̀díẹ̀ owó wẹ̀ díẹ̀díẹ̀ o díẹ̀díẹ̀ o ìgbìyànjú díẹ̀díẹ̀ o rédíò àbẹ̀tẹ̀ ìbọ̀là olódò àdì tó ń lélẹ̀ òun lélẹ̀ lẹ́yìn tó ń roko tó ń gbàgbà roko tó lẹ́yìn tó ń wọ aṣọ lẹ́balẹ́ba yìí aṣọ balẹ̀ aṣọ lóyè àtìlẹ̀kẹ̀ lọ́wọ́ ìwọ náà mọ̀ pé ìgbà kan èyí roko mo dàbí òkú mo di ẹnìyẹnì mo dàbí ọ̀nà ìyá ń jẹ mí títí mo wá bẹ ẹlẹ́dàá mi pé orí mi èwo ni kí n ṣe ẹlẹ́dàá mi sì dá mi lóhùn ó gbé mi pàdé olóore. ẹ̀ á jẹ́ pé aláwòrán ló gbé ẹ pàdé ohun tó bẹ̀rẹ̀ sọ mi ni pé ẹ má lọ kọjá àrè ara yín o ẹ má fọ ọmọdé o bẹ́ẹ̀ sì ni má fọ ayáde o ẹ ra tú ohun tẹ́ ń tú káàkiri o eré o ẹ fowó rọ àbí ọkọ ni mo rí. ṣé kí n tọ́ ọlọ́lá. ẹ tọ́jú ẹ lẹ. láńbébé tọ́jú ẹ. láńbébé. ilé ìjọ àlọ́ sí fáwọn yóò tún máa ṣe sí i. Arákùnrin. Gbọ́ ọmọbìnrin ṣé wọ́n bí sóni mẹ́ja ni oníyá mi ó kú ó sì rí bó ṣe sọ gẹ́lẹ́ dúró lọ farabalẹ̀ o gbọ́ mi dáadáa ṣé yà ní ọ́ ni abẹ́bọra nugbó. Ẹni tó kú wà lẹ́wọ̀n ọmọ ẹni tó ń ṣìpẹ̀ wọn. Bíi ti bó o. Èmi lọmọ yóò lórìṣà oko torí tí ìyá rẹ ò bá jáde láyé o ò ní jáde kúrò nínú yàrá àtijọ́ tààtì ẹ mọ́ débi wípé ọwọ́ rẹ ò torí àmọ́ o iṣẹ́ tí elédùn àrán mi ń jẹ lájẹpé gbà lọ́wọ́ mi ògbó aṣọ funfun ó yàtọ̀ gidigidi nínú aṣọ ògbó rẹ ní báàgì ìpààyẹ nínú rẹ. Owólabí. ìgbésẹ̀ ní ayé àná. Yorùbá ló sọ wípé a kì í bá ní rìn ká má tọrọ bá ní sọ. Gbogbo wa ló mọ̀ nílẹ̀ yìí wípé ìwọ àti Fowówẹ̀ lẹ́jọ́ ń jìjà ogun àìríṣe nínú ìlú wa yìí. Ogun Fowówẹ̀ ṣẹ́ ìwọ ló ń rogun kiri báyìí o. Mo sì mọ̀ wípé tó bá jẹ́ pé àwọn òbí rẹ wọ́n bá jìjà tó yẹ kó jẹ ìyà tó yẹ kó jẹ lórí rẹ kò ní rí báyìí o. Tó bá jẹ́ pé àwọn òbí rẹ wọ́n bá dájọ́ ògo fún ọ láti kékeré ni ó yẹ kó o ti máa kájọ ògo náà báyìí. ìbínú mi mọ ohun tó sọ ọ̀rọ̀ àwọn òbí mi ló ń sọ tẹ́ńbẹ́lú o kó mọ ohun tó wí o kó mọ ohun tó wí o wọ́n bá kọ̀ wọ́n bá náwọn ò dájọ́ ògo fún mi tàbí tí wọ́n gbàgbé tí wọn ò dá ẹbí wọ̀ láyà mi ìbínú mi lọ dájọ́ ògo fún mi n kò. Owólabí ó ti ń sún mi báyìí o bí mo bá tẹ̀ máa dájọ́ ògo ṣé ìwọ ni wọ́n dájọ́ ògo fún ni tí wọ́n bá dájọ́ ògo àwọn ọmọ tèmi ni wọ́n dájọ́ ògo fún. ẹgbẹ́ mi bàbá wọn ohun tèmi mọ̀ ni pé láìpẹ́ láì jìnà bí Fowówẹ̀ bá lè lówó èmi náà lówó lójú rẹ̀ ni ó fi ṣe n bá wá lówó ọ̀hún tán wọ́n fi ṣàkọ sí ọ ṣé o dájọ́ tó kọ̀ tó lónìí dáhùn wọ́n dájọ́ wọ́n kó fúnra mi ní ìdájọ́ fúnra mi wọ́n sì kó fúnra mi. gbogbo ẹni ẹ sọhùn kí là ń sọ à ń wíru òun wíru àní ká mọ bá ti nǹkan báwa náà máa ṣe èmi ò lè kú sínú ìyà yìí o tí ò bá ti wọ̀ nítorí ó tiẹ̀ ti sú mi ó ti sú mi o mi ìnára àyà mọ́
ó ti sú mi. ìbídùn ni bó bá sú ọ o lè n ò lè pé kó o kó lọ ni n ò lè pé kó o kó lọ bó bá sú ọ àmọ́ mo mọ̀ pé láìpẹ́ n ò lówó n ò lè pé kó o kó lọ bó bá sú ọ ó ní sùúrù ni o. torí ẹ̀ ló ṣe wá ń fún rán mi níṣẹ́ sílé tó fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn tó bí mi. ọ̀rọ̀ fọ̀rọ̀ ránṣẹ́ kọ́ ọ̀ tó yẹ pé àwọn òbí rẹ̀ wọ́n bá dájọ́ ògbó yẹ kí wọ́n ọmọ kó máa kó báyìí ó ti sú èmi o èmi ò wá kú sínú ìyá. ìwọ náà lọ dájọ́ ògbó fún mi lọ dájọ́ ògbó. nígbà táwọn òbí rẹ̀ ọ̀dájọ́ ògbó fún èmi ni wọ́n dájọ́ ògbó fún ẹ tó kù. bó o bá dá kò mà búrú.